drama queen. Without me, without Abímbọ́lá Ògúnsànyà, there is no me. Oh, that's so sweet. Ewu wa tèmi gan náà. Alágbàro tèmi wá di Ọlọ́run ṣàánú mi. Ẹ dẹ̀ bára yín kalẹ̀ pẹ̀lú àṣẹ Èdùmàrè. Lọ́rọ̀ kan ṣá, nígbà tẹ́ pàdé brọ́dà mi Bímbọ́lá Ògúnsànyà ní gbogbo ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní ṣe rẹ́gí bẹ́ẹ̀. Tó bá fún yín ní ẹgbẹgbẹ̀rún owó ní mílíọ̀nù náírà tó wá fún yín ní Bímbọ́ Ògúnsànyà, wọ́n wá fún yín ní ọmọ, wọ́n fún yín ní owó tabua, wọ́n fún yín ní ọmọ, wọ́n fún yín ní Bímbọ́lá Ògúnsànyà, wọ́n á ní kẹ́mú kan. Ẹ̀sùn òótọ́ nìsín, agbádá òótọ́ la wà ní ìsìn, ẹ̀sùn òótọ́ ẹ̀jẹ̀wọ́. Ó yẹ kẹ́yìn náà ti mọ̀ èyí ti máa mú. Ara mi mọ̀. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀. Mo láìkí owó. Mo láìkí ọkọ. Ògúnsànyà nítorí nígbà tí mo fẹ́ mi ìrówó mi ò dẹ̀ rọ́mọ. Ṣùgbọ́n lára ẹ̀ mo mọ̀ pé owó wà mo dẹ̀ ti rí ọmọ. Ẹ bá mi fún wọn látẹ̀wọ́, ẹ bá mi. Ẹ̀rí ẹ̀yára lé fíìmù wà ní studio orí àwọn ọmọ mi sì pé ìyàwó mi. Àdùpẹ̀ ṣe. Now, ẹ jẹ́ káwọn ìwà mọ̀ pé yes, Abíọ́lá Ògúnsànyà ló wà lórí ìjókòó. Ẹ jẹ́ ká lọ sílé orin. Ká tiẹ̀ kí bàbá mi, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó tẹ̀ sí mú yín wà láti ọjọ́ yìí. Tẹ̀dẹ̀ ṣì wà báyìí, tẹ̀dẹ̀ ṣì ń sìn. Ẹ jẹ́ káwọn ará lè mọ̀ pé yes, ayaba Bímbọ́lá Ògúnsànyà ló wà lórí ìjókòó. Lára orin mi náà ni màá kọ. Ẹ̀kọ́. Mo ní medley kan, Ṣomore ni. So mo máa ń like láti kọ ní gbogbo ìgbà nítorí ó máa ń jẹ́ kí n mọ rírì Ọlọ́run pé nílé ayé yìí the fact ń pé àti ẹ̀wà lálàáfíà ìyẹn náà tó lọ́tọ̀, à ń lọ láyọ̀ à ń bọ̀ láyọ̀ ó tó lọ́tọ̀ nítorí tá a bá délé ìwòsàn ká débi tí ara àwọn èèyàn ò ti yá àwa gan àgbóríyìn fún Ọlọ́run pé wíwà ní àlàáfíà lásán ìyẹn ló ó tó. Ṣomore ń jẹ́ ìwọ more Jésù. Ṣomore ń jẹ́ ìwọ more Jésù. Ṣomore ń jẹ́ ìwọ more Ọlọ́run rẹ. Ṣomore ẹni tó fẹ́ ọ. Ọ̀pọ̀ ló jáde tí kò lè wọlé láyọ̀. Kábíyèsí o. Ọ̀pọ̀ ló sùn tí kò tún jí sáyé mọ́. Ìwọ tó jáde tó sì tún wọlé láyọ̀ ńkọ́. Ó wá níwọ̀ ò mọ ohun tó ṣe fún ọ. Bó bá more Ọlọ́run ó yẹ kó dúpẹ́ ó jàre. Èmi more Ọlọ́run ni mo ṣe forí yìn sẹ́nu. Way to a man's heart is through his stomach. The way to my God's heart is to praise worship. Thankful praises will shake my God's legs. God's food is praise. Mo more mi mama more Jésù. Mo more mi mama more Ọlọ́run mi. Mo more mi mama more Ẹlẹ́dàá mi. Mo more ẹni tó fẹ́ mi. Kábíyèsí Olódùmarè. Bẹ́ẹ̀rẹ̀ kọjá rírí púpọ̀ kọjá kíkà. Àìkú, àìṣá, àìdìbàjẹ́, àìpapòdà. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára. Ọ̀rọ̀ ọmọ oníṣẹ́ fàyà àti kábíyèsí tí ń rán ọmọ láàjò tí ń wọlé dọmọ. Bàbá mi mo more o. Atóbájayé mo more o. Ẹlẹ́rù nìyí mo more o. Ẹ ṣé níbi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé níbi tẹ́ ẹ bá wa dé. Ẹ ṣé níbi tẹ́ ẹ ń bá wa lọ. Mo more o. Kábíyèsí mo more. Ǹjẹ́ ẹ more nínú ilé? Ṣé ẹ more? Ṣé ẹ more? Èmi more. Ẹ jẹ́ ká lọ sílé agbára náà. Ẹ jẹ́ ká lọ yin Ọlọ́run. Tí mo bá padà dé, àtẹ̀mí àti sísà mi àtẹ̀síwájú. Ẹ kú dédé àsìkò.